Ẹ mọ̀lẹ́ o ẹ̀yin èèyàn mi, sálàáfíà lẹ́wà sí dáadáa ni mo bá yín. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Fàdérera alálàyé Yorùbá ló ń kí yín pé bó o lọ́wọ́ yín bó o níṣẹ́, bó o ní gbogbo nǹkan fún àwa tí à ń lọ léèwé, bó o ní ẹ̀kọ́, bó o ní gbogbo nǹkan ṣe ń lọ. Mo mọ̀ pé àlàáfíà lẹ́wà bẹ́ẹ̀ mi náà ti wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó mo tún gbé ọbẹ̀ ògèdè ni, ẹgbẹ́ abọ́ wá kí Àbùtọ́lá, bóyá ọ̀kàlẹ̀ yín fẹ́ jẹ ni, bóyá yán ni ẹ̀yin fẹ́ fi jẹ ọbẹ̀ tí mo gbé dé yìí. Tó ìtàn mi dá lórí gbajúmọ̀ èèyàn kan, olóyè yìí láàrin ìlú kùrùkẹrẹ. Olóyè yìí wọ́n gbajúmọ̀ gidi gan ni, à ń pè wọ́n ní olówó láyé mọ̀. Ìròyìn wọn kò sẹ́nìkan tí wọ́n lè pe orúkọ yìí fún ní ìlú tí mò ń sọ àti gbogbo àwọn ìlú tó yí wọn ká tí wọn ò mọ olóyè tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Wọ́n gbajúmọ̀ dáadáa. Tó ó wá di ọwọ́ ìrọ̀lẹ́ ní ọjọ́ tí mò ń sọ yìí, wọ́n ń bẹ ní abẹ́ igi, wọ́n ń gba afẹ́ ìyún olóyè olówó láyé mọ̀. Wọ́n ṣáà jókòó síbẹ̀, wọ́n ń gba fàájì, wọ́n mú obì dání. Ẹ sì mọ̀ pé obì ṣe pàtàkì fún àwọn àgbàlagbà. Bí wọn ò rí nǹkan panu, obì yìí máa ń wà lọ́wọ́ wọn ní gbogbo ìgbà ni. Tó wọ́n wà ní abẹ́ igi, wọ́n mú obì dání. Obì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn lórí ewé ní ìrọ̀lẹ́ ọjọ́ tí mò ń sọ yìí yóò tó bí 15. Torí náà wọ́n mẹ́yọ kan dání, wọ́n ń ṣe, wọ́n ra nǹkan jẹ, wọ́n ń ṣe fàájì ní abẹ́ igi tí wọ́n wà. Tó ń tẹnu ẹ̀ ní ọmọ kékeré kan nílùú ìwà kọjá ń tiẹ̀, òun ń ṣeré kọjá. Bó ti wá rí obì, ó wọ̀ lójú, ó wá lọ bá olóyè olówó láyé mọ̀. Ó dọ̀bálẹ̀ bí ọmọ tí wọ́n kọ́ tó sì gbẹ̀kọ́. Ó kí wọn dáadáa ní ìkí tó yẹ àgbàlagbà. Ó wá ní bá olóyè, ẹ dákun, mo fẹ́ kí ẹ fún mi ní obì jẹ ni, bẹ́ẹ̀ tí ń jẹun ó wù mí jẹ ni, bó jẹ́ pé kẹ́ ẹ fún mi lẹ́yọkan àbí kẹ́ ẹ ti ẹ̀ṣẹ̀ díẹ̀ fún mi nínú èyí tí ń bẹ lọ́wọ́ yín, kémi náà ti rí nǹkan fi sọ sẹ́nu, ó wù mí bẹ́ẹ̀ tí ń jẹ ni. Ló bá wojú rẹ̀ pé kò yé òun, kí lọmọ eléyìí sọ, irú àrífín kàtìkàtì wò lè. Ọmọ sì dúró síbẹ̀ náà, tó ń tẹnu ẹbí tó dọ̀bálẹ̀ sí náà ni ó sì wà pé olóyè ẹ jẹ́ kémi náà bá yín fi nǹkan panu. Ló bá ní orí rẹ̀ ọmọ pé irú ọmọ náà darandan wo lèyí tí ṣé wọ́n kọ́ ọ̀gbẹ́ kọ́ ni àbí ọ̀tí ẹlẹ́kọ̀ọ́ rárá, ọmọ bàjẹ́. Ibi tí èmi ti ń jẹ obì, ìwọ fẹ́ kí n fa irú rádaràda wo lèyí. Ó sì ṣẹ́kù nínú ewé ń bí tó pọ̀ gidi ni, bẹ́ẹ̀ tí ẹ lè fún mi lójú kan pé ìtẹ́ mú sọ́wọ́ ẹ sáti ẹ̀ṣẹ̀ fẹ́mi náà kí mi ó ní ọmọ tó tẹnu mọ́ ní tí mò ń sọ àbẹ́ẹ̀rẹ̀ irú rádaràda irú rádaràda wo lèyí. Ló fọwọ́ sán lórí pé orí rẹ̀ ò da, ìwọ àti ta ni. Ṣé orí ibi tọ́mọdé ti jobì rí ni, àgbàlagbà ní mọ́ jobì, orí rẹ̀ ò da. Gbẹgbẹgbẹgbẹgbẹ lọ mọ igi kan lẹ̀ lọ́sàn mọ́ ọmọ lọ́mọ sójú báyìí náà lọ ni ó lé kókó kó rádaràda òsì kó àwọn ọmọ ìran kíran. Ọmọ ìbá tiẹ̀ sí lọ, inú rẹ̀ bàjẹ́ pé kí ló wá le tó ní tó ń béèrè lọ́wọ́ olówó láyé mọ̀ tí ò lè fún un. Ló bá ìbànújẹ́, ọmọ yìí bó banújẹ́ o, ìyẹn iṣẹ́ ọmọdé o. Ló sá lọ. Ó wá tó bí oṣù 6 lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Olóyè pàtàkì kan láàrin ìlú wọn ó rèwàlẹ̀ àṣà. Tí Yorùbá bá níyàn rèwàlẹ̀ àṣà, kí ló túmọ̀ sí? Ó ta tẹ́rù ń pa. Ó fi ilẹ̀ ṣaṣọ bora yín ò ní pẹ́ ni ń kú. Ẹbẹ́ ni ó ti wá kú ni kábíyèsí láàrin ìlú wò pé ipò pàtàkì ní ipò tí ẹni tó ṣaláìsí ní o. A gbọ́dọ̀ wá béèrè fún àwọn èèyàn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kan láàrin ìlú kí wọ́n wá, ẹni tó bá fẹ́ joyè kó kálukú wá. Wọ́n máa fún wọn láǹfààní, ẹni tó bá fẹ́ joyè yóò wá síwájú, yóò wá sọ ìdí tó fi yẹ kí òun kan fi òun joyè, ìdí tó fi yẹ tó yẹ tọ́ sí òun. Bá ti mọ̀ ṣe lórílẹ̀‐èdè wa tá bá fẹ́ ṣe ìdìbò, ẹni tó bá fẹ́ kópa yóò wá ṣàlàyé fún wa, bó ti jẹ́ pé wọ́n máa parọ́ fún wa, wọ́n máa tàn wá jẹ náà ni, àmọ́ wọ́n wà wájú, wọ́n wá sọ fún wa ẹni tí wọ́n ní lọ́kàn láti ṣe fún wa tó fi yẹ ká dìbò fún wọn. Bí irú nǹkan báyìí ni wọ́n ṣe ní ìlú kùrùkẹrẹ nígbà tí olóyè wọn ṣaláìsí. Ṣé wá dé gbogbo àwọn tí wọ́n láwọn fẹ́ jẹ oyè yìí nígbà tí wọ́n gbọ́ pé olówó láyé mọ̀ wà ń bẹ̀. Kálukú ya bára wọn sọ̀rọ̀ pé ǹjọ́ ṣeé ṣe kí wọ́n wá mú wa nígbà tí wọ́n bá rí olówó láyé mọ̀ ńlẹ̀. Kálukú ya káwọ́ wọn ókè pé àwa ò ṣe mọ́. Nígbà wọn wo gbogbo ẹ̀ sọ́tún sósì, òun nìkan ni ó dúró. Wọ́n bá ní tọ̀, òun náà láfi joyè. Ní kábíyèsí bá pe kéré o, ẹ fọn fèrè lọ́kiri, ẹ sọ fáwọn èèyàn káàkiri pé olóyè kábíyèsí fẹ́ rí àwọn ará ìlú. Kankankankankankan bí wọ́n ti máa ń lu agogo káàkiri. Kéré o, kálukú sáà wá sí iwájú ilé ọba. Ọba bá ní ẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a fẹ́ yan olóyè tuntun o, a ti mú ẹni tá a fẹ́ mú o. Olówó láyé mọ̀ ní ìgbàjẹ ọ̀rọ̀ ìsímọ́ lórí òun ní àyàn.
torí náà a wà mú ọjọ́ tí a ṣe ìwúyè gangan tí a fi adé tá a jáwé oyè sí lórí. Bọ́n ti ń sọ lọ ní ọmọ kékeré oṣù 6 sẹ́yìn tí olóyè ṣe kíni tó ṣahun pẹ̀lú ẹ̀ lọ́mọ ìbá nawọ́. Ó bá ní ẹ dákun mú lọ́rọ̀ tí mo fẹ́ sọ ní kábíyèsí táyè bá wà. Má ní àyè wà ọ̀rọ̀ wà ó yáyá yànnà náà tó fẹ́ sọ jágbọ́. Lọ́mọ ń bá ní òun mọ̀ ní èrò mi yàtọ̀ sí ètí kábíyèsí àti gbogbo àwọn aráàlú ní lórí olówó láyé mọ̀. Ọjọ́ báyìí ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀. Wọ́n ní tó ànító àtàníṣẹ́kù lọ́jọ́ náà tí wọ́n lè fóun lẹ́yọ kan bí wọn ò tiẹ̀ wá lè fóun lẹ́yọ kan tí wọ́n lè ṣẹ̀ díẹ̀ nú ìtàn dání fóun kóun jẹ. Obì sì wo oúnjẹ lọ́jọ́ náà wọ́n léun bí ajá ni pé ọmọdé ìjòbì. Kábíyèsí bá ní ó yá olówó láyé mọ̀ ó yá ìwọ náà gbèjà ara rẹ náà wọ́n ni wọ́n ń bá sọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ adúrú ọ̀rọ̀ báyìí sí ó yá gbèjà ara rẹ já mọ́ tó ṣẹlẹ̀. Ló bá dọ́ bójú kábíyèsí n tó ṣẹlẹ̀ ni pé sẹ́rí ẹ mọ̀ pé lẹ́jọ́ náà ọ̀rọ̀ sáṣe é sọ lẹ́nu rẹ̀ kò dùn lẹ́nu ẹ̀. Ń làwọn olóyè tó kù wọ́n bá ní ẹ dìde gbéra sọ bọ́mọdé ò bá lè jobì ni àgbàlagbà náà ò lè joyè. Òwe Yorùbá kan ló máa ń sọ pé bọ́mọdé ò jobì àgbà ò joyè. Ṣé bẹ́ẹ̀ ló bí òótọ́ sọmọ kékeré ni oyè jíjẹ náà òótọ́ ságbàlagbà. Ìyẹn ò ní pé ṣe ti rí téèyàn bá ní nǹkan lánìí tó bí ò tiẹ̀ wá ní tó tí ò ní ṣẹ́kù bó ní nǹkan méjì bó tiẹ̀ jẹ́ àbọ̀nú rẹ̀ ó yẹ ká lè ṣe kíni ká lè taari ẹ̀ sí ẹlòmíì tó jẹ́ pé òun ò tiẹ̀ ní nǹkan kan. Ìyẹn ò ní pé ahun ò pé nìkan kan ìwà ahun kò pé. Ẹ mọ̀ pé bọ́n ṣe ń sọ pé àbí nǹkan ṣe le tó ní ìsìn bó ní ìsìn wá fún yàn ní nǹkan kan ìgboro ò dá o ìgboro le o ìgboro rẹ́rìn o ẹni tí wọ́n ní tó 4 àbí 5 ẹnìkan ò tiẹ̀ ní kankan rárá. Ahun kò sẹ́ni tí ó jèrè ahun aráalé rẹ̀ gan ò ní jèrè rẹ̀ òun fúnra rẹ̀ ò ní jèrè ara rẹ̀. Nítorí náà bí olóyè olówó láyé mọ̀ ṣe pàdánù oyè pàtàkì tí ìbàjẹ́ láàrin ìlú ni torí pé ó ṣe kíni ó wùwà ahun. Nítorí náà yín tí wọ́n rí yín gbà kan tí ò pẹ́ mọ́ ẹ mọ́ sọ ahun ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín Fàdérẹ̀ alálàyé Yorùbá ló ń sọ pé ẹ mọ̀ jẹ́ àṣà wọn bọ́mọdé ò jobì àgbàlagbà náà ò ní joyè. Yín tí wọ́n rí yín gbà kan tí ò pẹ́ náà ó dàbọ̀.